Okay now. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí. Ọlọ́jọ́ ìbí o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Aya Fada Iro. Fada Iro ti dé o. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí. Wàá ṣe púpọ̀ ọdún láyé. Regent ló ní kí ẹ. Ìgbà ọdún kan o. Wàá ṣe púpọ̀ ọdún láyé. Regent Adétòkunbọ̀ ló ní kí ẹ. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Aya Fada Iro. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí. Wàá ṣe púpọ̀ ọdún láyé. Ọjọ́ abíni lọ́mọ ṣe pàtàkì, ó ṣe kókó nínú ilé ayé ẹ̀wọ̀ ẹ̀dá. Ibi àti pé bíni lọ́mọ sì ṣe kókó ni wọ́n fi ń sọ pórúkọ ọmọ rọmọ. Ẹni abínléèrè ò ní hùwà bí ìjọbẹ̀rì. Bẹ́yẹ bá ti ṣe fòlà ó sì ṣe jùkò sáfẹ́fẹ́. Tó bá ṣe bí ẹni rújú ẹnu ọlọ́fà ni ẹ ti rè béèrè ọ̀rọ̀. Princess Fọláṣadé Ògúnwùsì Fada Iro ní sọjọ́ ìbí. Ọmọ Ògúnwùsì ológo dídán gbèrègidì bí idẹ. Apọ́nbẹ́pọ̀rẹ́ ìbàdí àrán ayáre tí ò ṣe fìjà lọ. Ojú oorun ni mo wà tí mo gbọ́ fóònù tó dún. Prophetess Regent Adétòkunbọ̀ ló jẹ́ ó yé mi. Pọ́jọ́ àbí ọlọ́mọ ló wọlé dé adúpẹ́ lọ́wọ́ Olúwa. Obìnrin gbọ̀ngbọ̀nràn agbọ́kọ níyì abẹ̀rìn tún múyẹ́múyẹ́ kórí dá o sí. Ọmọ ọba kó lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Princess Fọláṣadé Ògúnwùsì Fada Iro tó o bá lo gba ọdún ẹni ní kó o mú kà láwùjọ àgbáyé. Tó o bá lọ gọ́fà ẹgbẹ̀rún ọdún láyé ẹni ní kó o bá mo mú ṣe. Kó o gbélé ayé dá kẹlúkẹlú kẹ́ńkẹ́. Kó o ṣòwò àṣelà kó o lẹ́mi tó gùn lókè èèpẹ̀ báyé bá ń jáyé. Kó o pẹ́ bí mọ́pẹ́ kó o lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Ọdọọdún ni sápó rúwé o. Ojoojúmọ́ ayé ṣàlóríta ń gbẹ bọ́ kára ó le. Òkè ń tàṣà. Lókè ń lóṣù ń kọ́lé sí láyé. Bá a rẹ ní ọmọ lo kádàrá òde ọ̀run tá a kọ fún ọ yóò jẹgba. Bá a sì rẹ ní àbùkù tó fẹ́ tanáwó kádàrá rẹ ò ní kádùn láyé. Ẹ má jẹ dágunró ewé dágunró le púpọ̀ lọ́bẹ̀. Ó kárí ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ̀ ọmọ adádé owó rẹ mọ́. Ó kárí ọmọ ajíragbá ẹni lóòjọ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ó kárí ọmọ olódò kan òtè réréréréré. Ó kárí ọmọ olódò kan ọ̀tàràrà. Odò tó san wéréke odò tó san wéréke odò tó dẹ́yìn ọ̀sìn ilẹ̀ tó dàbàtà. Aṣá kéké ojú òun ò gbọ́dọ̀ bu mú. Àbàjá ojú òun ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ irú wọn ní ó mú omi odò náà gbẹ nílé baba tó bí ọlọ́mọ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí ó kárí ọmọ ọba tí ò ní kọ̀là. Ibi pààrà ńlá ń bá pa ibi gìjàgìjà ńlá ń bẹ́kù kókókókó lára ọ̀tá lé. Òjòjò ní sajékájé ó má nájà owó sàmọ́dúnmọ́dún láṣẹ lọ́wọ́ Olúwa kó o lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Princess Fọláṣadé Ògúnwùsì Fada Iro tẹ́ ẹ bá ti rọ́mọ ológo tí ń bọ̀ ẹ ṣèbẹ̀rí fọlọ́wọ́. Ọjọ́ orí ò ṣe nǹkan fẹ́ni ọba adániwáyé pinnu láti gbéga. Gìrìgìrì kan ò gbọ́dọ̀ sí. Ọlọ́run ló nawọ́ ẹ̀ sókè fojú rí. Ẹ má fi rọ́bojú lọ́mọ tó ṣe kó ti lógo wá láti inú ìyá ẹ̀. Every 6th of April lọ́mọ ológo ń jáwé kan sóbì lókè èèpẹ̀ òun dúpẹ́. Ó ti yá káwọn Afẹ́nifẹ́re parapọ̀ wá sọ̀dí. Wọ́n fi jóyin Olúwa lógo. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó ti dọ̀dá. Mẹ́bà ara wọn tó ti lárùn coronavirus tó ti lùgbàdì àìsàn. Bàbá bo arọ́bàfínmi bó ń ṣàlọ́ bá lè mú pa. Ògiri àlàpà kọlù wọn. Ọ̀ká orí ebè tí bá wọn lé furukọ́kọ́ ìbà. Irú mọ̀lẹ́kọ́lẹ́kọ́ tèké. Àtúbọ̀ bí orí òrìṣà ló tu Ifẹ̀ tó tó gbójúlé. Ó kárí abo tí ń ṣe bí akọ Ṣàngó tí ò gbọdọ̀ tẹríba fọ́ya. Kirikiri gan ò gbọdọ̀ sí. Ọba mímọ́ ń ló fọ̀rọ̀ rẹ̀ wú àwọn ọ̀tá lójú. Tẹ́ ẹ bá ti rọ́mọ ológo ẹ dákun ẹ kíra fẹ́ níyàn àtàtà. Princess Fọláṣadé Ògúnwùsì Fada Iro yá máa ń gbọ́ o. Iná tá a bá dá fẹ́yẹ egúnnugún ó ti dájú ẹyẹkẹ́yẹ ni wọ́n fi ń sun jẹ. Ìran àwọn àgbà ò ní parapọ̀ báwọn pín fún òkété láyé ń bí kọ́. Bá a rẹ́ni dẹ́rù rẹ̀ wò lásà ẹ̀bí ni ó jẹ. Bá a sì rẹ́ni àbùkù tó fẹ́ tanáwó kádàrá rẹ̀ ò ní kádùn láyé. Ẹ má fojú digun bẹ́ẹ̀ rẹ̀ yẹ tó fojú digun irú wọn lè gúnlẹ̀ sẹ́yìn àrògbẹ̀yìn. Happy birthday ọmọ ológo ìwọ làwa ń kí. Ó ti sọdún ọdún òní o láṣẹ Olúwa wa tó ṣe tẹ̀mí pẹ̀lú ìrọ̀rùn. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Aya Fada Iro.
Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí wàá ṣe púpọ̀ ọdún láyé. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ aya Fada Iro. Princess Fọláṣadé ọlọ́jọ́ ìbí wàá ṣe púpọ̀ ọdún láyé.